sọ fún wa yìí a nílò pọ́tò yìí fún rest in peace. Ní ìkà ẹni púpọ̀ owó rẹ̀ ló ń tọ́ ọ̀pọ̀ bí bàbá Sàmídà mi ó tó. Sàmí dáadáa. Ìyá wa Fàdí Lẹ́tù. Ọ̀pẹ̀rẹ̀ ọlọ́run tóbi púpọ̀. Ó kúrò lọ sí wáàsí kan lánàá mọ́ wá pàdé bàbá Abidjan. Ìyáka Abidjan rí. Àjọ ooo. Ẹ ṣáájú gangan mọ́ owó ni lọ́wọ́. Ọ̀rọ̀ ni a kẹ́ sọ́ọ́ bí mi tẹ́ kí inú ọ̀rọ̀ sọ́ọ́ kọ́ lọ́wọ́. Àtàlápìnì. Láìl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 á
Amen.